Anti Seun boya ki so wi pe ni lo ti mo lo si police station yen mo lo fi ku bara mi ni abi ki so wi pe nkan to da ni mo se mo lo si police station mo jeri nbe mo ko statement anti Seun mo wale idi ti mo fi so wi pe mo regret bo yo ye ki regret ni bo ye ko ye ki regret e ma ba mi kalo amọ leyin eleyi oku party kan ibi ko lasi ti gbo oni ma play first note eyan yen ni the end yen de ma gun bi 10 minutes a wa ni gbo nbi ori YouTube lati gbo leyin eleyi ohun lo kan bi mo se dele ni enikan pe mi oni wi pe ikan ninu awon oga awon ni police station yen o lohun like mi anti Seun nigba ti mo tin dagbe mi o ni boyfriend anku mi boda leke ton fe fi nkan mokunrin won jai fun mi mi o ri won mo mi o dodo won won ma nkanra mo mi anti Seun e je so die ni para mi fun yin mo jo mo ko to dinu koda bi mo ba ma pa yan lola e mi mo e le mo nu mi baba mi ni mo jo se si ma ba ko mo so pe iya mi amugbo ni won ti change ni isin yi o iran ti mo ti wa niyan ti iya mi ba ti gbagbo e ko ti wa okay baba mi ki soro baba mi sonu baba mi mo jo dinu gan bi mo se nba lo a ba so pe arakunrin kan iye nu awon oga awon o like mi o mo ni ko si wahala o fun number mi ni police station yen o ba mi soro pe o ma gbe phone fun oga awon yen o like mi o de gbe phone fun won a jo soro a pa a jo rira a jo se kini kan won ba mi soro gba ti mi o ni boyfriend o ba gba ojo to wa sile mi gan wadu ta mi lati soro mi o je ko wole emi na ti e fe pa mo ra die bi yan se nduro le ni ibalopo anti Seun o se se fun mi aba bere aba jo nfera a fera fun osu meji ka to de ni ajosepo another regret in batima bomokunrin lajosepo anti Seun omokunrin dun iko omokunrin e dele ogun besi ni lati jo ti mo tin rin o ni iko omokunrin akoko to ka oju omo iko omobirin mi ke je so wi pe oku re lo ku akoko to ka oju obo mi e mo binu e je so bi won se so fun mi ba se bere ni e o ba so fun mi o lohun fe fe mi ni o o lohun ti niyawo ri o o niyawo to hun ni o lo ti lo o lohun ti bi mo meji omo bibi o sound ibi te so ko te ko like e na te ba ri gan e ma like e iko mokunrin e o tun wa je ki n tun wa like e si ibi wi pe ha anti Seun mu wa fall in love pelu boy a jo nfe ra wa mi o fe lomi o wa sile mi o n sun emi na lo sile to n gbe mo n sun aso nile mi ti n o mo wipo nile mi anti Seun okunrin ma dinu o abi ki so wipe ife to ni si mi pe ko fe kadanu mi to je ko wo wipe oye mi o oro po ninu we kobo àmọ bí kọlá ti sọ ẹ já pàdé lélá please subscribe to my YouTube channel Seun Akanji TV Facebook page mi Seun Akanji TV ẹ wá ra nǹkan tí mò ń tà ọ̀pọ̀ yìí special eléyìí eléyìí tèmi lò ẹ̀ẹ́dẹ́gbẹ̀ẹ́ special.
ọmọkùnrin sí ọmọkùnrin ẹkẹrẹ tí ò lè di ọgá ẹ sọ pé òun nìkan ló dí ojú ọkọ ọmọbìnrin òun pé àǹkà tí bọ̀bọ̀ yẹn ń lò rẹ̀ ìwọ náà wà á tiẹ̀ ìwọ àgbọ̀nrin náà dẹ̀ ti wà àwọn tó ti ràwọ àgbọ̀nrin tí ń ròyìn ẹ̀ ó ní àti ṣe mọ́ pa wá always guide náà wà ó.